We are a chosen generation, called for to show His excellence. All I require for life, All I require for life, God has given me, and I know who I am. we are a chosen generation. We are a chosen. ẹni tó fẹ́ wa ju bí a ti fẹ́ràn ara wa lọ tó fún wa lóore ọ̀fẹ́ láti wà láyé wà láàyè lónìí. Òní ni Sunday karùn-ún nínú oṣù tá a wà yìí. Òní náà ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù karùn-ún ọdún yìí. Òní ni ọjọ́ ìsinmi aláyọ̀ tí ó gbẹ̀yìn oṣù karùn-ún yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé oore ọ̀fẹ́ ńlá la rí gbà lọ́dọ̀ rẹ̀. Bíbélì pé bí Olúwa ọba pa ìlú mọ́ ní gbogbo àwọn olùṣọ́ asán ni àìsùn wọn. A dúpẹ́ pé ààbò Ọlọ́run dájú lórí gbogbo wa. Ó sì kí ẹnìkọ̀ọ̀kan wá sí inú ìjọsìn yìí láàárọ̀ yìí láti jọ́sìn pẹ̀lú Ọlọ́run wa. Mo gbàdúrà wípé kò sẹ́nikẹ́ni tí ó kú níbí lọ́wọ́ òfo. We will all go with the invitation of God's strength in our life by His grace. Today a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ọjọ́ òní jẹ́ ọjọ́ tí a ti yà sọ́tọ̀ fún àwọn ọmọ wa that we call Children's Day. A dedicate ọjọ́ òní fún àjọ̀dún àwọn ọmọ wa tí a ti ṣe ní on the 27 oṣù tí a wà yìí ní ọjọ́ ìṣẹ́gun oṣù tí ọ̀sẹ̀ tí ó kọjá yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a gbàdúrà pé gbogbo àwọn ọmọ wa pátá bí Olúwa bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn gbogbo yín lẹ wà láyé ẹ wà láàyè lórúkọ Jésù Kristi. Ìrìn àjò ayé yín kò sì ní dàrú kó tó di wípé a tẹ̀síwájú nínú gbogbo. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ìgbàlà wa, a fi ògo fún orúkọ mọ́ yín tí ní gbogbo ipá agbára àti ìgbàlà tí ní ẹni ìjọba. Bàbá lórúkọ Jésù Kristi Olúwa gba ìyìn wa. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti wà láàyè lónìí. Pàápàá jùlọ láti wà níwájú tí àánú yín. Bàbá fún oore ọ̀fẹ́ ńlá yìí Olúwa gba ọpẹ́ wa. Gbogbo ohun tá a ti ṣe tí ò ní jẹ́ ká rí ojú ògo ẹ̀yin Ọlọ́run Olúwa fàánú dáríjì wá. Bàbá pè yín sọ̀kalẹ̀ nínú agbára ńlá yín ẹ̀mí sí wa. Ẹ gba ìṣàkóso, kẹ́ ẹ gba ìdarí, kẹ́ ẹ bá ẹnìkọ̀ọ̀kan wa pàdé. Ìgbàgbọ́ ta nílò tí ọ̀rọ̀ òní yìí tí ẹrẹ́ sí wa tí ó fi ṣe wa lórí. Olúwa yọ̀ǹda ẹ̀ fún gbogbo wa. Ká lọ lé pẹ̀lú ìbùkún yín nínú ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Hallelujah. Ohun tí à ń gbé yẹ̀wò gẹ́gẹ́ bí a ti sọ, òun náà ni àwọn ọmọ wa tí wọ́n ń ṣe àyájọ́ ọjọ́ ọmọdé tàbí ta pè ní tí àwọn olóyìnbó pè ní Children's Day. Ohun tí a ó gbé yẹ̀wò lónìí òun ni ìpè sí iṣẹ́ ìránṣẹ́ ìkọ́ni, call to teaching ministry. Tẹ́ bá wo àwọn bíbélì tí a ó kà fún ẹ̀kọ́ wa yìí fún ìwàásù tòní, ó wà nínú ìwé òwe orí 22 ẹsẹ̀ 6, ìwé òwe orí 29 ẹsẹ̀ 15 àti ìwé òwe orí 13 ẹsẹ̀ 24. Hallelujah. Bíbélì wípé tọ́ ọmọ rẹ kí ó lè fún ọ ní ìsinmi. Ó ní nígbà tó bá dàgbà tán kò ní kúrò nínú rẹ̀. Hallelujah. Gbogbo wa, let us look into our today's topic that we call a call into the teaching ministry. Gbogbo wa la mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ olùgbàlà wa eléyìí tó pé ẹnìkọ̀ọ̀kan wá sí ó jẹ́ bí ìpele bíi 5. Ṣùgbọ́n ọ̀kan nínú rẹ̀ òun náà ni ìpè tí a ń sọ nípa rẹ̀ lónìí, ìkọ́ni. Nígbà tí Ọlọ́run sọ fún wa pé kọ́ ọmọ rẹ. So God is calling us into a teaching ministry. So a dẹ̀ mọ̀ pé teaching ministry is quite different to other to other ministry. Hallelujah. Because it is a ministry that requires time. Iṣẹ́ ìránṣẹ́ ìkọ́ni ó yàtọ̀ sí àwọn iṣẹ́ ìránṣẹ́ mẹ́rin tó kù. Iṣẹ́ ìránṣẹ́ ti apostoli, iṣẹ́ ìránṣẹ́ ti wòlíì, iṣẹ́ ìránṣẹ́ ti olùṣọ́ àgùntàn, iṣẹ́ ìránṣẹ́ ti evangelist. Eléyìí tí a ń gbé yẹ̀wò òun ni iṣẹ́ ìránṣẹ́ ti ìkọ́ni. Àwọn náà mọ̀ pé láti kọ́ yẹn ní nǹkan ó pè fún àkókò. To be a teacher, it calls for a time, it calls for a devotion, it calls for a love. Láti jẹ́ olùkọ́ni ó pè fún kéèyàn ó ní ìpinnu nínú ọkàn pé òun fẹ́ kọ́ ènìyàn. And when you are teaching somebody, you are making impact, a great impact into the life of that person. It's like you want to sow a knowledge or wisdom into the life of that person so that in the nearest future, he will be able to become a person of his own. Hallelujah. Now, nígbà tí a bá ń kọ́ àwọn ènìyàn, ohun tí a ń sọ náà ni kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ tá à ń kọ́ wọn yẹn òun náà ní èrè ẹ̀kọ́ tá à ń kọ́ wọn
ni ó farahàn. Hallelujah. Now iṣẹ́ ìránṣẹ́ kọ́ ni ó dàbí ìgbà tí àgbẹ̀ tó bá gbin nǹkan lóko, kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ tí àgbẹ̀ ti gbin nǹkan yẹn òun náà ni èrè rẹ̀ ó jáde. So ó pè fún àkókò, ó pè fún àwọn nǹkan mẹ́rin. Now we all know that to think and to train is not a thing of hurry. Láti kọ́ yẹn kì í ṣe nǹkan téèyàn, kì í ṣe iṣẹ́ ìránṣẹ́ téèyàn máa kánjú ṣe. An evangelist can come here and just practice or display or express his ministry. But for a teaching ministry, it's not a thing you can do in a hurry. So it calls for a time. You need to devote your time for the ministry. If you want to make impact, if you want to add knowledge, if you want to add value into the life of any person, it demands for time. You need to sacrifice your time. There are things that I want you to consider to be a good trainer. 1, time. 2, money. 3, prayer. 4, patience. Àwọn nǹkan mẹ́rin òun ni mo fẹ́ ká gbé yẹ̀wò téèyàn ọba jẹ́ ẹni tí ó rí lè kọ́ èèyàn tí ó sì mú ipa rere jáde. Àkọ́kọ́ òun náà ní àkókò. Ìkejì òun ní owó. Ìkẹta ní àdúrà. Ìkẹrin ní ìfarabalẹ̀. Hallelujah. Now, but I'm sọ̀rọ̀ nípa àkókò. Ministry of teaching is a ministry of planting. We know that as we cannot plant any seed and expect it to be fruitful immediately. It requires time for the harvest. So it calls for a time. You need to wait. You need to wait for the actual time. Hallelujah. So nígbà tá a bá ń kọ́ àwọn ènìyàn yóò ní àkókò tí ìfarahàn kẹtẹ à ń kọ́ wọn tí ó farahàn nínú ayé wọn. Our challenge today is most of parents did not sacrifice our time again for our children. Once we teach them anything, we expect them to yield instantly, and that is not the reason. And that is the reason why many parents today has neglected our responsibility of teaching our children. Hallelujah. We prefer to spend a lot of time watching movies, talking with our friends, but we cannot sacrifice our time for our children. Making more money is our ultimate goal, just to acquire many things of the world. Yorùbá adage says, ọmọ tí a kò kọ́ ni yóò gbé ilé tí a kọ́ tà nígbà tó bá yá. The Bible calls on us to train our children that when they grow up, when tomorrow comes, they shall not depart from the teaching. Hallelujah. That is tomorrow. There will be fruit of that which we planted in them into their life tomorrow. Hallelujah. Ṣùgbọ́n a kì í fara balẹ̀. Òun náà la fi ń pa àwọn ọmọ wa tì. Ló fi dàbí ẹni pé iṣẹ́ ìránṣẹ́ ìkọ́ni ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ ní ìfaradà láti lè ṣe nítorí pé ó pè fún àkókò lọ́pọ̀lọpọ̀. We need time to listen to them and to correct them. Ẹni tí ó bá kọ́ àwọn èèyàn ó gbọ́dọ̀ fi àkókò sílẹ̀ kó lè kọ́ àwọn èèyàn, kó lè fún wọn ní ibi tó yẹ kí wọ́n ti ṣe àtúnṣe. Hallelujah. We need time to observe them and to see whether they were responding to what we are teaching them. A nílò àkókò láti ṣe àkíyèsí wọn bóyá wọ́n tiẹ̀ ń fi àwọn nǹkan tí à ń kọ́ wọn sínú ìṣe. Hallelujah. Àwọn tó ń kọ́ àwọn ọmọ wa nílé ìwé, àwọn àkókò kan bẹ tí wọ́n pè ní practical time. Wọ́n wò pé àwọn nǹkan tá à ń kọ́ wọn yìí ṣé wọ́n lè fi sínú ìṣe. Hallelujah. Now, we need time to observe them and see whether they were responding. Farmer will always observe what he planted if it's growing. Otherwise, àwọn èpò ìwọ̀n ba àlìkámà jẹ́. Hallelujah. We need time to discipline them If a farmer abandon his fruit and do all the needful, then the weed will not definitely
destroy the seed. Tí àgbẹ̀ bá farabalẹ̀ tó ṣàkíyèsí àwọn irúgbìn tó gbìn, ó dájú wípé epo kò ní ba àlìkámà jẹ́. A child abandoned shall bring shame into the house. Ọmọ tí a bá kọ̀ sílẹ̀ tá a rò pé ọ̀rọ̀ rẹ̀ sú wa, kò gbọ́rẹ̀ lónìí kò gbọ́rẹ̀ lọ́la, òun ni yóò mú ìtìjú bá ìdílé. Gẹ́gẹ́ bí Bíbélì sì sọ fún wa nínú ìwé Òwe orí 29 ẹsẹ̀ 15, Proverbs 29 verse 15. Olúwa yóò ràn ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. We need time to discipline them. A child abandoned shall bring shame into the house. Bíbélì ní láyà ọmọdé nípasẹ̀ dì sí, ṣùgbọ́n ẹgbàá láfi lè jáde. Òwe kẹsọ wípé spare the rod and spoil the child. So a nílò láti máa bá àwọn ọmọ wa wí, ẹ má jẹ́ aṣọ wọn di àkẹ́rà. Number 2, we need money. It is a sad hearing today that parents were saying kọ́mọ tó jogún àwọn ó ti jọgbọ́n. Ẹ sì rántí pé oògùn tí a kò bá fowó rà ẹ̀yìn àrò ló máa ń gbé. Ọjà tí a bá fowó rà ọjà tí a bá fowó rà òun ni owó là fi pa gẹ́gẹ́ bí òwe Yorùbá. So we need to invest into the life of our children. If we are really expecting them to be fruitful in the nearest future and to stand firm among their peers, we need to invest into their life. The money given to you is to train your children. Tí owó tí Ọlọ́run fi fún wa láti fi tọ́ àwọn ọmọ wa ni. Olúwa yóò ràn wá lọ́wọ́. Now, number 3, prayer. Most of us has failed our responsibility of prayer on our children. Ọ̀pọ̀lọpọ̀ wa láti kùnà àti gbé iṣẹ́ rẹ̀ sí àdúrà. Ká máa bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run fún àwọn ọmọ wa àti gbé jù sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa tá bá ti gbàdúrà dílé tán, ìyẹn ò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé rí àwọn ọmọ kọ̀ọ̀kan òun ni wọ́n ní àwọn ìdojúkọ wọn. So we need to be praying for our children one after the other by their name and by their challenges. Eléyìí yóò lè ràn wá lọ́wọ́, yóò sì ràn àwọn ọmọ wa náà lọ́wọ́. Mo gbàdúrà pé àwọn àdúrà wa lórí àwọn ọmọ wa kò ní já sásán. Bíbélì ní ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Táńtọ́ náà tá a bá lè gbàdúrà lórí àwọn ọmọ wa, a rí i pé ìròyìn ayọ̀ ni yóò jẹ́, ọjọ́ ọ̀la wọn yóò sì dára. Torí pé ọ̀tá ò fẹ́ kí wọ́n ó ṣe rere, ṣùgbọ́n ìwọ tí ó mọ̀ wípé iṣẹ́ ìránṣẹ́ rẹ lórí àwọn ọmọ ó ṣe kókó náà ló gbọ́dọ̀ múra sí àdúrà. Ẹ wo Hánà láti inú ló ti bẹ̀rẹ̀ sí gbàdúrà fún Sámúẹ́lì. Jẹ́ Sámúẹ́lì ọ̀dọ́mọ dáadáa. So àwọn ọmọ tiwa náà lórúkọ Jésù Kristi àdúrà ò ní sàṣetì lórí wọn. Most parents today lamp has gone off. Àtùpà òdúà ọ̀pọ̀lọpọ̀ òbí ló ti kú lónìí. Ìdí nìyẹn tó fi dàbí ẹni pé àyànmú àwọn ọmọ ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pààrọ̀. Nígbà tó bá wá bẹ̀rẹ̀ sí fara hàn yóò wá di wàhálà ńlá àní sáré kiri lórí àwọn ọmọ wa. Hallelujah. Ìfarabalẹ̀. Most of parents today does not patient enough. That is the reason why many children has been sent out of the house. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ òbí ni wọn ò ní sùúrù pẹ̀lú àwọn ọmọ wọn lónìí. Ìdí nìyẹn tẹ́ fi rí àwọn ọmọ tí wọ́n jáde nígbà tí bàbá tàbí ìyá bá bínú sí wọn lọ́nà tó lòdì, àwọn ọmọ ìyá bínú jáde. Bíbélì náà sọ wípé àwọn òbí a gbọ́dọ̀ mú àwọn ọmọ wa ṣẹ̀. Nítorí náà ẹ̀yin ará lọ́kùnrin àti lóbìnrin, a nílò sùúrù tọ́pọ̀. Ẹ rí i pé tí ọ̀gbẹ̀ ọba fi sùúrù sí àti èpò àti àlìkámà yóò rò gbogbo wọn dànù. Torí náà wàhálà wa lórí àwọn ọmọ wa kò ní já sásán. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, a nílò sùúrù láti lè kọ́ àwọn ọmọ wa dáadáa. Nígbà tó bá sì di lẹ́yìn ọ̀wá ọ̀la, èrè ńlá ni wọ́n jẹ fún wa. Hallelujah. If farmer is not patient enough, he shall destroy both the seed and the wheat together. What is manifesting today in the life of most of the children is as a result of evil pronouncement of their parents on their life. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń fara hàn nínú ayé àwọn ọmọ lónìí nítorí àwọn àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ burúkú ńgbà tí wọ́n bá hùwà tó lé tí wọ́n ṣe nǹkan tó bí wa níta bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tó lòdì.
òun ló mọ òun now bíbí yóò bá sọ pé èpè kì í jà lóòjọ́ hallelujah àwọn ọ̀rọ̀ tá à ń sọ àwọn ọ̀rọ̀ tó lòdì yẹn òun ló ń fara hàn nínú ayé ọmọ ọ̀pọ̀lọpọ̀ lónìí ló fi dàbí ẹni pé ìgbé ayé wọn ó mú wàhálà lọ́wọ́ mo gbàdúrà lórúkọ Jésù Kristi gbogbo àsọtẹ́lẹ̀ ibi gbogbo every negative pronouncement covenant and utterances on any of this church child I rebuke it and I destroy it today in the mighty name of Jesus Christ. The Bible says train your child and it shall give you rest. You are planting today in the life of your children. So you have to consider what you are planting today. Train your child and it will give you rest. I pray that the Lord God in his infinity mercy shall help us train our children towards himself. Ọ̀rọ̀ ni wa ó ní tọ́ wọn bàbá sí ọ, tọ́ wọn sí ọ. Àwọn ọmọ tó fi fún wa yìí, a lè dá wọn tọ́. That is why we have to pray that God will minister to them and their life will be pleasing unto God. Kọ́lọ́run kó darí ọkàn wọn sọ́dọ̀ rẹ̀. Ẹ má gbàgbé ohun tí mo máa ń sọ fún yín, ẹ̀yin èèyàn mi pé bí ọmọ tí ó bá fẹ́ràn Ọlọ́run kò lè fẹ́ràn àwọn òbí. It is the fear of God in the life of a child that will make him to respond to his parents in the nearest future. So ọmọ tí ó bá fẹ́ràn Ọlọ́run kò lè fẹ́ràn òbí. Torí náà ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa sí ipa ti Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wọn. Ẹ jẹ́ ká kọ́ wọn bó ti yẹ kí wọ́n gbègbè ayé wọn nínú ayé. Olúwa yóò ràn wá lọ́wọ́. I pray if the Lord tarries is coming, we shall all be alive to witness this many of these children day in our life in the mighty name of Jesus. I want to celebrate all our children in the house today, that the Lord God Almighty will grant you longevities, progress, promotion, success, and breakthrough beyond imagination in all your endeavors in life. And so shall it be to every individual of you in this sanctuary today in the mighty name of Jesus Christ. Kudos to you all and God bless you all in the name of Jesus Christ. Shall we pray together? Heavenly Father, we thank you for your word. Lord, that faith that we need, oh God, for your word to be fruitful in our life, impart in us today in the mighty name of Jesus. May your name and Lord be glorified forever and ever. What he says I am, where he says I'm at, I know. I'm walking